kankan by blood. Mi ò lè sọ. ẹ mọ bàbá tí o wà bí. Yeah, mo mọ bàbá tí. Mi mọ wọn in person. ẹ bọ igbọn pa wọn. In fact ó tẹ̀sí ní party kan tá a lọ lẹ́nujọ́ mẹ́ta yìí tí àwọn ọmọ bàbá yẹn wà ń bẹ̀. àwọn bàbá ìwà lókun. àwọn ọ̀yà ẹnìkan wá ń sọ fún mi pé tó bá jẹ́ dáàdì ẹ̀ ló ń kọrin sìn gbogbo orin bàbá tí olóòmọ máa kọ fún wa mo ní ẹ máa lọ bá generation. ó mi kí bàbá tí o ju. mi ò lè sọ by age but I think so. Okay. wọ́n máa jù wọ́n lọ. But ìlàjẹ kan náà ni Theophilus Ìwálòkun ìlàjẹ ni wọ́n. Ìwálòkun gangan ni pronunciation. Okay. Ìwálòkun. All right. 1950s náà bí dáàdì yín. Ṣé orin náà bẹ̀rẹ̀ sí ní kọ àmọ́kọ́ ṣe àwọn iṣẹ́ mi? Story yẹn gùn. Ẹ sọ. Ṣé rí Remilekun Amos ó jẹ́ ẹnìkan tí it's not because I'm a son. Ó jẹ́ ẹ̀dá kan tí Ọlọ́run dá yàtọ̀. Reason tí wọ́n ṣe sọ ní orúkọ yẹn gangan ni pé bàbá ẹ̀ a gbọ́ nínú ìtàn pé olórin ìbílẹ̀ ni bàbá wọn. Wọn kò máa kóra wọn jọ wọn máa kọrin. Ìlú yẹn wà láàrin wọ́n pè ìlú yẹn ní Ìgbégunrín àti Ìjẹ̀rẹ̀ méjèèjì ni wọ́n wà interwoven. Ìgbégunrín àti Ìlàjà sọ pé Gbégunrín. Gbégunrín, okay. But tá bá máa spell ẹ̀ ní Yorùbá Ìgbégunrín ni. Okay. Àti Ìjẹ̀rẹ̀. Ìjẹ̀rẹ̀ yẹn náà àti Ìjẹ̀rẹ̀ ń súnmọ́ ra wọn. Okay. So bàbá yẹn ó ń ṣe iṣẹ́ gẹdú. Bàbá yẹn ló ń jẹ́ Amos. Okay. But ó wá kú 6 months kó tó di pé wọ́n bí ọmọ ẹ̀. Okay. Níyà ẹ̀ fi sọ ní Remilekun. Remilekun, okay. So ìgbà tí àwọn dẹ̀ dàgbà wọ́n bí sí Àtìjẹ̀rẹ̀ yẹn. So ó kúrò láti Ìjẹ̀rẹ̀ ó wá sí Èkó ó wá sí Bariga ọmọ wá sí Bariga láti wá lọ primary school. Wọ́n lọ primary school kan ní Bariga wọ́n pè ní Lady Lack. Ẹ má gbàgbé ibi tẹ́ bá story yẹn dé. Mo mọ̀ pé ìlàjẹ kan wà ní Bariga. Ìlàjẹ ọ̀dọ̀ yín àti ìlàjẹ Bariga yẹn ṣó ní ó níbi tó ti kanra. Of course ṣé mọ̀ pé àwọn ìlàjẹ máa ń migrate. Okay. Ìlàjẹ migrate síbi tí omi bá wà. Okay. So wọ́n máa ń dominate àwọn area kan lẹ́kọ̀ọ́ ní Èkó wà tó yẹ pé basically ìlàjẹ people ló wà ńbẹ̀. Okay. We have Majidun, we have Ajégúnlẹ̀, we have Èbúté Mẹ́ta, we have Bariga, and so on. So dominance wọn níbẹ̀ yẹn náà fi pè ní ìlàjẹ Bariga. Torí pé àwọn ìlàjẹ pọ̀ ńbẹ̀. Dọ́là ìlàjẹ Bariga náà ni gbogbo bẹ́ẹ̀ ṣe ń jẹ. So coming back to that story. Yes, Lady Lack. Lady Lack primary school ni wọ́n lọ. So àbúrò bàbá wọn kan àbúrò bàbá wọn níyà ló mú wá sí Èkó. Bàbá yẹn jẹ́ teacher àgbà yẹn. So ọ̀dọ̀ bàbá yẹn ni wọ́n gbé tán ti lọ sí school yẹn. And ìgbà tó parí primary school yẹn a gbọ́ nítàn pé wọ́n kọ́ṣẹ́ carpenter. At least mo ṣe gbọ́njú bá wọn. And they jẹ́ furniture yẹn. So and he worked with big companies. They jẹ́ furniture companies ńláńlá. Lẹ́kọ̀ọ́ yẹn náà. So in fact títí mo fi dàgbà gan he was into that furniture kó tó di pé he left it finally. So he was a sound and professional furniture maker. Yàtọ̀ sí pé ó ní ministry orin. Na ministry orin tán ni yẹn ṣé bí band ni àbí kò ní church? Yeah, he had a lọ? band. Okay. Yeah, tí Remilekun must ní band by. It was in the early 80s. Okay. Early 80s, more late 80s. Yeah. It was first album wọn tó wọ́n pẹ́ ṣe ń gbà yẹn was like 1985 or so. Okay. So ìgbà yẹn mo every Sunday no man meet as a band. ẹ ti mọ kó tó di kí wọ́n dá band yẹn lẹ̀. No. Ẹ ṣì kéré. Mo ṣe kéré but mo máa ń rí wọn ṣe mọ. Every Sunday thing. Mo tẹ́ mọ̀ bàtà wọn ṣe first record. Mi ò mọ̀. Wọ́n ti ṣe náà. Àmì tí mo wà bí ọmọ ọdún 3-4. Okay. But mo máa bí 85, 87 or something like that. Okay. But mo gbọ́njú mọ̀ wọn. Gbogbo àwọn members wọn every Sunday they meet, they rehearse. It was a band. Style of music or non playing man. And
that's why we call it Zion gospel music. Because làwọn we náà ṣe. emanate from CNS Church of Zion. Okay. Ẹ máa mọ bàbá tó ń jẹ́ Raphael Sama. Of course. Ẹ meet wọn. Bẹ́ẹ̀ni. Ṣé irú orin yẹn làwọn náà ń kọ? Bẹ́ẹ̀ni. Bó làwọn wà ń gbà yẹn? Bàbá Raphael Sama ò sí l'Èkó. Okay. Àwọn wà ní Ìlàjẹ. He started before Remilekun Amos. Okay. Because ní hierarchy ní Zion gospel ministry. Okay. Zion gospel songs. Kìí ní Zion music. All right. Hierarchy wa. Ní hierarchy. Okay. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí àmọ̀ wọn. Kó tó di orí bàbá Raphael Sama gan. Raphael Sama was just one of the, he was not the first. Okay. But ẹnà àwọn àwọn ni wọ́n ṣe album tí ó tayọ. Okay. Kó tó kí àwọn Remilekun Amos tó dé. Okay. Ọ̀tá àwọn bàbá kan ti wà tó yẹ pé a ní wọ́n ń pè wọ́n ní Voice of God. Voice of God 1, 2, 3, 4. Àwọn yẹn wọ́n ṣe album but wọ́n ṣe hymn book. Okay. Hymn book yẹn ni à ń lò ní Zion churches dọ̀la. A ní Voice of God 1. À ń pè wọ́n ní Apostle Wọlé, Ọmọwọlé. Okay. Voice of God 2. Prophet Minari Ajimuda. Voice of God 3. Apostle Israel Omoyega. Voice of God 4. Most Reverend Apostle Mika. Ni àwọn míì náà wà o. Kó tó wá di orí bàbá Raphael Sama. Raphael Sama ló ṣe album. Wọ́n máa ń ṣe album tó yẹ pé títí wọ́n tún wá tayọ láàrin àwọn kan. Okay. So kó tó wá kan Remilekun Amos. So bàbá Raphael Sama wọn ò sí l'Èkó but he comes kò síbi tí wọ́n ń ṣe but he was basically living in Nigeria. Now point wo ni bàbá Remilekun Amos kúrò ní Èkó? Wọ́n kúrò l'Èkó. Wọn kúrò l'Èkó rárá all through. Ibẹ̀ ọ̀dọ̀ wọn náà lè wà lẹ́yìn gbé. Bẹ́ẹ̀ni. Ní 1999 àbí 2000 ní ìrántí yà yẹn gan ti pẹ́ ní tóògèètì Ifẹ̀. Gbà tí tóògèètì ṣì wà ń bẹ̀. A gbọ́ ńgbà yẹn pé wọ́n ní accident kan ṣẹlẹ̀. Accident ẹ̀yìn náà ni pé it was on a Saturday. Àwọn tí náà pa ní ọdún yẹn mo rántí dáadáa wọ́n pọ̀ gan. Ìfà àwọn kan ṣe wedding wọ́n ṣe ń bọ̀ wọ́n wà nù kí ní ẹbí hold up báyìí iná ẹ̀ mú gbogbo wọn. There was a rumour wípé inú accident yẹn òun ni bàbá Remilekun Amos wà wípé tí wọn ò fi rókù wọn. Àwọn kan ní no pé kò rí bẹ́ẹ̀ wípé wọ́n ti predict ìrìn wọn náà fi sọ kọ orin ká tó bá ní ìrìn àjò. Ẹ bá mi tàn mọ́lẹ̀ sáàrin yẹn. Ẹ jẹ́ kí kọ́kọ́ mú báyìí. Ṣé rí anybody tó bá ti jẹ́ anointed minstrel ní Zion Church a máa ń pè wọ́n ní àlóre. Kò ń ṣe alóre o. Àlóre. Lọ́dọ̀ wa àlóre la máa ń pè wọ́n. Bó ṣe àwọn náà làwọn tó kùn pé ní àlóre. No yàtọ̀. Tí the other CNS fold wọ́n ń pè wọ́n ní àlóre àwọn yẹn lè máa sọ èdè ṣẹ̀mọ̀tẹ́mi bàbá lé wọn máa fi èdè fọ̀ but ní Zion Church wọ́n máa pè ẹnìkan ní àlóre ó mì pé ó ń gbọ́ ohùn orin látọ̀run. Kò ń ṣe àròkọ. So ẹni yẹn a máa kọrin bí àsọtẹ́lẹ̀. So tẹ́ bá check gbogbo àwọn tí ó jẹ́ anointed minstrels bẹ́ẹ̀ yẹn one way or the other wá nǹkan kan tó jọ mọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn tí wọ́n ti prophesy sí ara wọn nínú orin. Ó common láàrin wọn àbí? Èmi lè sọ pé láàrin àwọn even àwọn tí ò ń ṣe Zionist àárín anybody tó bá jẹ́ anointed tó bá ní ẹ̀bùn singer kò sí ni ó máa ti kọ nǹkan tó máa ṣẹlẹ̀ sí rí. Irú orin tó ń kọ ṣó máa tà bí àjùjù ló ń kọ àbí? Ó lè jẹ́ àjùjù ó lè jẹ́ fújì. Ó ṣe ọ̀rọ̀ kó jẹ́ religious. Mo discover ẹ̀ ní o. So that song mo ṣì rántí dáadáa torí Remilekun Amos that mean ní kinní kan gbà yẹn tó bá fẹ́ kọrin àlèmọ̀ nílé báyìí kó fẹ́ ó máa ń research lórí orin tó bá kọ a ní ká gbé báyìí èmi nìkan kọ́ he gave birth to 3 boys
ẹ̀gbọ́n mi, èmi, àbúrò mi, ká tó wá ní àwọn obìnrin méjì. So assignment wa ń gbà yẹn ni pé wàá gbé Bible yẹn wàá ṣí ibi tó bá fẹ́ kà wàá máa kà. Ìgbà yẹn pẹ̀lú ẹ̀kọ́ ni o. Tá a dẹ̀ mọ Yorùbá ń kà dáadáa, ó lè sọ pé nígbà tí ó sì lọ, a ní ṣé ó ní ìtumọ̀ létí ẹ̀? Ọtí tó bá pè right nígbà tí ó sì lọ, something like that. So tó bá ti fẹ́ kọrin yẹn, orin tó bá relate mọ́ scripture tó bá relate mọ́ orin yẹn ló máa ní ká ṣí. So that song nígbà yẹn ká tó bá ní ìrìn àjò yẹn, mo rántí pé èmi ni mo ṣí Bíbélì láti ka ibi tí wọ́n ti pa Sakaraya ní pẹpẹ. Tí wọ́n kọrin yẹn gbà yẹn. Ká tó bá ní ìrìn àjò, ó yẹ ká mẹ́ni tí a bá ń lọ. Apani wà nílé, apani wà lóde. Ẹ̀wẹ̀ ní bá rìn o, ayé ìṣòro. So orin yẹn ti album yẹn ti like, I think it was in 1995. Ní album yẹn jáde. Ní album yẹn jẹ́ 1995, 96 or so. Ìgbà tó di year 2000 ní incident ẹ̀ ń sọ yẹn ṣẹlẹ̀. Okay. But a lè sọ pé báyìí ni. Another incident, another rumor wá tó yàtọ̀ sí eléyìí tẹ́ ń sọ yìí. Okay. So a lè sọ pé bóyá inú náà yẹn ni o, bóyá kò ń ṣe inú náà yẹn o. The other rumor yẹn ṣóun ni wípé pastor kan. Something like that. Ó tẹ́ ìfẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn àbí? No, you can say it. Kí ni rumor yẹn gangan? Rumor yẹn náà ni pé wọ́n ní olórí ìjọ wọn ló lò wọ́n nǹkan kan, whereas ẹni tó ń sọ yẹn, bàbá tó ń sọ yẹn, ó ti kú ní, I think it was 2 years ago before that rumor. Oh, okay. Bàbá yẹn kú ní 2003. Rumor yẹn break out ní I think 2004. Yeah. 2004. But Remilekun Amos láti year 2000. Yeah, láti 2000. So rumor yẹn kan dédé ni pé wọ́n sọ pé wọ́n rí nínú kọ́bọ̀dù ìgbà yẹn wọ́n wardrobe ẹnìkan kíní kan pé bóyá arọ́ ni bóyá òótọ́ ni ẹ̀mọ́ ibẹ̀ yẹn compound yẹn là ń gbé, church yẹn là ń lọ, bàbá yẹn dẹ̀ ti kú. Nígbà tí rumor yẹn máa fi jáde. Nígbà tí rumor yẹn break out. Okay. But ó ṣáà lọ one way or the other. In fact Kọ́lá Ọláoyè ń gbà yẹn of blessed memory, wọ́n gbé ọ̀rọ̀ yẹn, wọ́n investigate it, but we were unable to find anything, any proof. So títí iná àwa able àti establish it. But ṣé around the time tí náà ṣẹlẹ̀? Around the time yẹn náà ni wọ́n lọ, wọ́n rìnrìn àjò ṣe mọ̀ pé ọ̀nà méjì lèèyàn lè gbà lọ s'Àkúrẹ́, ó lè gba Ìbàdàn àbí kó gba Ọ̀rẹ́. Ṣọ́nà Àkúrẹ́ náà dágbére ni? Àkúrẹ́ náà lọ, wọ́n ní missionary John nìkan ní Àkúrẹ́. Kì í ṣe àwọn nìkan ló yẹ kó lọ, but àwọn nìkan ló kúrò nílé. Okay. Because àwọn tó ń different artists náà invite nígbà yẹn, invite Apostle Debo Ojube, wọ́n invite àwọn, so but àwọn nìkan ló kúrò nílé. Sunday wọ mọ́tò ṣe mọ́, but wọn ò gbé mọ́tò ara tí wọn. No. Okay. Wọn ò dẹ̀ mú backup singer kankan. No. A church program ni. Ṣé mọ̀ pé ìgbà míì ìgbà yẹn yàtọ̀ sí ìsìn anyway. Ṣé mọ̀ pé ìgbà yẹn náà ministry ò ń ṣe nǹkan tí wọ́n ń gbowó lé lórí, it was just a thing of passion. Wọ́n ń ṣe ká nísìnyí àmọ́ gbà mo máa wá pẹ̀lú tí mi ò yé báyìí la máa gbà máa gbé mọ́tò a máa ṣe nǹkan kan yàtọ̀ sí ìgbà yẹn. But àwa able àti establish bóyá títí Ifẹ̀ Inferno ni o, bóyá ti rumor yẹn ni o, none of it was. But àwọn ará Àkúrẹ́ ò rí wọn, kò ṣe kí wọ́n dá Àkúrẹ́ wọn. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ṣe mọ̀ pé ìgbà yẹn náà kò ń ṣayé fóònù. Normally tó ń bá travel bẹ́ẹ̀ yẹn, after some days he will be back. So I expect kan dé for like 5 days láàrin mu la wá fi contact àwọn Àkúrẹ́ ọ̀gá ò wá sí program yẹn, wọn ò wá kè,
wọ́n kúrò nílé pé àwọn lọ sí program yẹn náà àwọn ìgbà táwọn tó ń ti establish pé wọn ò wá òun ni a fi mọ̀ pé something is wrong. Now after àti gbogbo kí ni ẹ bẹ̀rẹ̀ ṣé ẹ máa ń lálàrí wọn. Bẹ́ẹ̀ni. Kí ni wọ́n máa ń sọ fún yín. Ṣe mọ̀ pé àlá revelation ni a lè máa oríṣiríṣi nǹkan. Bí àwọn nǹkan o. Mi ò lè rántí o. Àwọn ẹ̀kẹ́ rántí náà. Ṣe mọ̀ yóò my father was my friend. So bá ṣe ń ṣe ní ìgbà yẹn ó lè wà ní ojú àlá bóyá kàn instruct mi fún nǹkan kan àbí ṣe mọ̀ normal life activities àkànlèjọ máa lọ síbi kan sìn ó kàn sọ pé òkè gba bíbá mo ṣe máa ń lọ́la rí. ṣé dì sìn. Of course. Kò dẹ̀ sí nínú àwọn àlátẹ́mọ́rin rí àlá àpẹẹrẹ láti ẹ̀ tí mo bóyá hope ṣe wà láti lè rí wọn. Àbí bóyá kí wọ́n ti papòdà kì í àwọn aláyàn ò kì í point to anything. Èmi ò mọ̀rọ̀ àlá tí a lè rí èèyàn tá a lè sọ pé ó ti papòdà àbí kò papòdà ṣòye mi ò mọ̀ mi lè specify ṣùgbọ́n nǹkan tó jẹ́ kíní yẹn náà tí wàá rí bẹ́ẹ̀ ń gbà yẹn ni pé ṣe mọ̀ pé CNS churches prophecy máa ń wà so many prophecies ló ń point at nígbà yẹn pé ó ṣì wà so ìyẹn náà ó pẹ̀lú nǹkan tí ó tilt wá sí angle pé a ṣì ní hope ṣùgbọ́n àríkànú bíbélì pé Ọlọ́run mú Élọ̀ kùnà kò sì rí ikú ó possible bóyá ó ṣì wà o bóyá kò sí o. ṣé ẹ ṣì ní hope. Èmi ní hope of course. ṣé hope báwo ni hope mi ṣe strong tó tẹ́ bá fẹ́ lo percentage battery yín láti rí wọn. Ọlọ́run ló nìyẹn Ọlọ́run ló ní gbogbo yẹn lọ́wọ́. All right. But the most important thing mo mọ̀ ni pé his legacy is alive. Yeah. So. Mo pé ó wà lára tẹ́lẹ̀ fi Remilekun gan sára orúkọ. Ìyẹn compulsory ni. Dandan. Compulsory ni. Nínú àwọn ọmọ wọn mélòó ni ló ń kọrin. Mo lè sọ pé èmi nìkan ni ayé ń rí pé mò ń kọrin. Okay. But ẹ̀gbọ́n mi ò kí ń kọrin. That's our first born. Èmi ni second born. But àbúrò tán bí tẹ̀lé mi from day one tí mo ti bẹ̀rẹ̀ ministry song ministry láti jọ wà títí dèní. Okay. So ẹjọ́ ń ṣe náà ni. Bẹ́ẹ̀ni. All right. So mi lè sọ pé kí ló ń ṣe pẹ̀lú. àwọn kọ bass. Okay. Olórin náà ni wọ́n ní. Okay. Mo fẹ́ béèrè more questions. Lẹ́yìn ìgbà tí bàbá tí wọ́n ti rìnrìn àjò yẹn báwo ló ṣe rọrùn láti cope. Class wọlé wa nígbà tó ṣẹlẹ̀. Mo ti ṣetán ní secondary school. Okay. Mo ṣe ṣetán secondary school mẹ́rin. Ní year 2000 yẹn. Okay. So ẹ̀dẹ̀ ṣe láwọn àbúrò mélòó lẹ́yìn méjì àbí. Ṣe láwọn àbúrò mẹ́ta ń gbà yẹn. Mẹ́ta ẹ̀dẹ̀ nìkan so báwo ló ṣe easy. By later lose ẹnìkan. Okay. Tí n bá sọ pé easy irọ́ tí mo pa yẹn ó gùn láti bí dé. Ní Port Harcourt. Ó ju Port Harcourt gan lọ. Because ẹ jẹ́ kí n lo èmi as an example kí n má ṣe sọ̀rọ̀ on behalf of my siblings. Kí bàbá ní plan fọ́mọ kó dẹ̀ máa wo plan yẹn pé kò ní pẹ́ materialize kó kàn dé court lójijì. Ìyẹn kan. Number 2 ni pé wọ́n fún yín ní hope pé ẹ ṣì máa rí o. Ó yá ẹ máa wá lọ síbi báyìí ẹ máa wá lọ síbi báyìí ibi báyìí wọ́n máa gba iye báyìí ibi báyìí wọ́n máa gba iye báyìí. Àwọn náwó. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní náwó. Sold everything. Wọ́n padà sí square one. Ojú òde nígbà pé a lè sọ bẹ́ẹ̀ tá a bá try ẹ̀ a lè rí. Ojú òní gbà láti má ṣe. Láti má ṣe. So ó affect gan-an but àkọsílẹ̀ tọ́lọ́run bá ti kọ fún ẹ̀dá tẹ́dá yẹn náà bá dẹ̀ mọ̀ pé òun ní àkọsílẹ̀ o tó dẹ̀ tẹra mọ́ ojú tèmi rí gan-an ojú rí gan-an because ó rí gan-an. Àwọn kan wo ló lè ṣe àwọn kan wo lè là kọjá kó lè jẹ́ ẹ̀kọ́ fún àwọn míì. Ṣe rí number 1 ni pé ìgbà tí mo ti kéré
mo gbọ́njú mọ ìyá bàbá mi dáadáa. Okay. Mo gbọ́njú mọ wọn dáadáa. Mo wá notice pé ó máa ń pè mí ní ọkọ mi. Ṣé mo ọmọdé tó wà curious láti mọ nǹkan béèrè lọ́wọ́ láti mi pé kí ló dé tí màmá yìí máa ń pè mí ní ọkọ mi. Wọ́n á rẹ́rìn-ín ní wọ́n á lọ mú dáyárì kan wá fún mi. Nínú dáyárì yẹn wọ́n kọ àsọtẹ́lẹ̀ kan tó bí mi tí wọ́n gbọ́ wọ́n kọ sínú ẹ̀. Ọmọ tẹ́ fẹ́ bí yìí ó máa ṣiṣẹ́ ìránṣẹ́ o. Ó keep ẹ̀ because gbogbo ala ní file. Gbogbo result ẹ̀ láti primary 1 títí dé ibi tó kàwé dé láyé, gbogbo script answer sheet ẹ̀ gbà yẹn tó máa ń lò tó máa mark gbogbo ẹ̀ ló ní everybody ló ní títí ẹ̀. So wọ́n jẹ́ kí n mọ̀ pé àsọtẹ́lẹ̀ ti wà ká tó bí mi pé ọmọ yìí ó máa ṣe iṣẹ́ ìránṣẹ́ orin basically. But reason tí màmá yẹn ṣe ń pè mí ní ọkọ mi ó dàbí kí bàbá tó kú yẹn kí wọ́n sọ pé ṣe mọ̀ bí Yorùbá ṣe máa ń ṣe gbẹ́gbẹ́ bàbá ẹ̀ ló padà wá. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn òun ni ó ń transpire. That's bàbá tó tí wọ́n that is Amos tó ti kú kán tó bí Remilekun. Okay. Nǹkan kan bẹ́ẹ̀ ni màmá yẹn ń try àti establish. So kíní yẹn dad mi máa ń tètè jẹ́ kí n mọ̀ kí n má gbàgbé. At a point mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe gan, mò ń gbá bọ́ọ̀lù, mò ń ṣe fine arts. Then ní school mo jẹ́ èèyàn tó brilliant. Ṣé pé mo máa ń kọ́ àwọn èèyàn jọ, mo máa kọ́ wọn even during exams. Physics, chemistry, maths nǹkan bẹ́ẹ̀ wọ̀nyẹn máa kọ́ wọn ní during exam. So ìgbà tí incident yẹn wá ṣẹlẹ̀ èmi kéré ọ̀sẹ̀ tó lè gba education lọ́wọ́ mi. In fact nígbà yẹn aim mi ni pé mo máa di professor. Nǹkan ṣáà fẹ́ máa ṣe lecturer, mo like in lecture. So dream yẹn dàbẹ̀ ni pé ó cut off. Mo wá ń pursue education yẹn pé tí n bá ṣáà lè wà educated màá ṣáà lè liberate ara mi àti liberate àwọn tó kù. Bẹ́ẹ̀ àwọn tó kù náà wọ́n ṣe títí wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe JAMB. Ó bá kù díẹ̀ mo lè ti pass JAMB yẹn school ni mo ní. Àbí kí ó ṣáà yí láti year 99 2000 yẹn títí kíní yẹn àwọn tí mo dẹ̀ ń kọ́ kéré wọ́n á dẹ̀ máa wọ school. Ó dẹ̀ máa ń dùn yàn gan gbà yẹn pé ó yẹ kí n ṣe wọ school pé àwọn ẹgbẹ́ mi ti fi mí lẹ̀ lọ. Ẹ̀wọ̀n tó máa interview àwọn so many people tí wọ́n ti Ọlọ́run ti gbà fún ẹlòmíà lóun ta ice water, ẹlòmíà ní oúnjẹ tí ó wà lórí àtìtàn làwọn tèmi ò rí bẹ́ẹ̀. But nǹkan tèmi face lèmi ń sọ yìí ó wá ń jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. In fact there was a time ìgbà yẹn mo máa ń jẹ́ kọ́ mọ̀ pé is either Unilag or OAU tó bá ti yàtọ̀ sí school méjì yẹn ẹ lè rí mi ní anywhere o. Kàkà máa sọ poli. Mo poli kẹ àwọn yẹn jìnnà. So irú mindset tí mo carry nìyẹn pé ó wá di ọdún kan mo wá pàdé wòlíì yẹn ó wá sí church wa wá ṣe service. Ó ti tó how many years sígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní. That's around 2002. Tó bí ọdún mẹ́ta ṣá. Bẹ́ẹ̀ ni I think it was 2002. Látọjọ́ yẹn títí dé ní mi torí ẹni yẹn mọ̀ yẹn rí wòlíì yẹn mọ̀. Ó wá ní Zion Church kẹ̀rẹ́ wọ́n máa kàn mú ẹ dúró báyìí kò ń ṣe àwọn church there's somebody there. There's somebody there. Ẹni tó ní message gangan ẹni tó ní message wọ́n máa gbé ẹ dúró báyìí wọ́n á dẹ̀ máa sọ message yẹn fún ẹ wọ́n á dẹ̀ máa confirm ẹ.
we have real and raw prophet of God. Tọ́ndẹ̀ ṣe wà ń bẹ̀. Wọ́n wà dọ̀la. Sometimes táwọn èèyàn máa ń sọ̀rọ̀ pé kò sí wòlíì scam ní kinní kan. Àwọn kan wà tọ́lọ́run ń lò ó dẹ̀ ń lò wọ́n gbogbo ayé dẹ̀ mọ̀ gbóná wọ́n lè má popular. Àwọn gan wẹ́ ògo ayé wá owó. Need popularity. Kan need popularity nìyẹn pé kọ́ ń gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run kọ́ dẹ̀ sọ fún ẹ̀rọ. Kọ́ ni máa bá tiwọn lọ. Wọ́n máa bá tiwọn lọ wọ́n sì wà nílàjẹ ní Zion Church títí di ọ̀la 10. Ẹni ẹ bá ní Olúwa rán òun sí mi. Ó ní nínú ìran yẹn ó ní wọ́n to ìwé láti ilẹ̀ ó ga dé àwọn tó bá wà nínú church yẹn lọ́jọ́ wọn máa rántí. Ó ní wọ́n to ìwé yẹn láti ilẹ̀ báyìí wọ́n to dé ọ̀fun iwájú bíi bíbáyìí. Wọ́n ní wọ́n á mú báírò sí lórí. Olóhùn wá béèrè lọ́wọ́ Olúwa pé kí ni ìtumọ̀ torí máa ń ṣe ní Zion ni wọ́n kí ni ìtumọ̀ nǹkan tí mo rí. Ó ní Olúwa sọ pé ọmọ yìí ní májẹ̀mú tóun bá dá iṣẹ́ tóun dẹ̀ ràn ṣùgbọ́n nǹkan míì ló wà lọ́kàn ẹ̀ tó fẹ́ ṣe pé ìwé wà lọ́kàn ẹ̀. Pé kóun lọ sọ fún mi pé Olúwa sọ pé àkókò tí mo lè jẹ́ iṣẹ́ yẹn nìyí o. Pé tí n bá wá jẹ́ iṣẹ́ yẹn tán òun á dá ìwé yẹn tó wà lọ́kàn mi yẹn òun á fún mi padà. Mo kọ́kọ́ wò pé àbí ṣé máa iná màṣá. Even tí má tẹ̀ fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run gan màá wá pa education tí ṣé ó normal. Irọ́ mi ò lè ṣe nǹkan mẹ́rin. Ó ní bí òun ṣe ń sọ̀rọ̀ yẹn ó ní mò ń rò lọ́kàn mi pé. Ó tún gbé yẹn náà jáde. Ó ní kí n mú báírò sílẹ̀ kí n kọ sílẹ̀ báyìí pé àkókò yìí Olúwa sọ pé kóun sọ fún mi o pé òun fẹ́ rán mi níṣẹ́ ọ̀rọ̀ àti orin. Ọ̀rọ̀ àti orin. Orin yẹn máa ní ọ̀rọ̀ á dẹ̀ méjèèjì máa wà interwoven. Lọ́jọ́ yẹn àti mo délé mo break down mo sunkún. Torí ẹ ti gbà pé confam ni. Tó bá ti mọ ìran tó jẹ́ tiẹ̀ wá mọ̀ tó bá mọ there's something about real prophet of God tó bá ń sọ̀rọ̀ wàá máa mọ̀ lára ẹ̀. Bí mi mo ní mẹ́sẹ̀gì. Bẹ́ẹ̀ni á bàrà bí ìgbà tó ń kàn ẹ́ bí nǹkan kan wà tí Yorùbá ń pè ní ìtànṣán. Á máa kàn ẹ́ lára wàá mọ̀ pé no ọ̀rọ̀ tẹ́ni ń sọ yìí kò parọ́. Mo break down mo kọ revelation yẹn sílẹ̀. Ọjọ́ yẹn mo wá sọ fọ́lọ́run ní Olúwa tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe fẹ́ mo ti yàn dábàá. Before then mo ti ń kọrin o. Mo tẹ̀ sí ṣe album kan sef. Because àkọ́kọ́ ṣe album kan ní 2001 nígbà tí incident yẹn pé ọdún kan. Àwọn group dad mi yẹn wọ́n ṣì wà intact. Ẹ̀yin lẹ lead wọn. Mi tẹ̀ kí n bá wọn ṣe meeting gbà yẹn. Wọ́n ṣe meeting wọ́n máa ń hold there normally wọ́n ṣe ń hold there. So but I think ìgbà tó fẹ́ pé ọdún kan yẹn wọ́n rò pé ó yẹ káwọn ṣe album kan in commemoration of that incident. Wọ́n wá debate láàrin àwọn kan pé kò sẹ́ni tó máa lè lead wa àfi ká bá lọ mú Lekan wa o. Ọmọ kékeré ni ẹ jẹ́ ká lọ mú wa náà ṣebí a ní àwọn orin tí a ti rehearse tó yẹ pé kò sí nínú album á dẹ̀ tó àkó fún á dẹ̀ ṣe. Kan tó dọ̀dọ̀ tèmi èmi ti gbé tèpù sílẹ̀ normally láàrin ara wa èmi pẹ̀lú àbúrò mi pẹ̀lú ọmọ kan ìyá náà ti di gospel artist nsìn. Màá wá gbé tèpù sílẹ̀ à mú cassette àti bọ̀nú ẹ̀ à connect mic mọ́ à tẹ̀ record àwa máa record orin. So èmi ti record àwọn orin tí mo receive sínú cassette yẹn kí àwọn tó dé pé wọ́n rán wa sí ẹ ò Lekan pé a fẹ́ ṣe nǹkan báyìí ìwọ dẹ̀ ló máa lead. Mo ṣe mú cassette yẹn fún wọn nìyẹn. Wọ́n wá play cassette yẹn wọ́n wá rí pé Ọlọ́run tí ń bá bàbá yìí sọ̀rọ̀ ní inú orin o okay àti yẹn o àti ìta bá nílẹ̀ ẹ jẹ́ ká wò pọ̀ ká ṣe. I record album yẹn ní 2001 November but production on that. I record ẹ̀ ń gbà yẹn ní Decca.
aphrodisia ní Yaba gbà tó di 2002 àti wá lọ tún ṣe ní gold mine ní Pangrove ìyẹn jáde eventually so after then ni máa yẹn sọ ìran yẹn mo break down mo ṣáà wá yànda látàgbà yẹn mo tún ní another temptation kan tó lágbára lórí ọ̀rọ̀ school yìí náà ni ẹ̀gbọ́n mi kan wà ńgbà yẹn bí ẹ̀gbọ́n àdúgbò náà ni ó ṣe economics nínú Unilag wọ́n wá ń ṣe masters so nínú master class wọn yẹn wọ́n á ní ọ̀rẹ́ wọn kan tí ó jẹ́ ọmọ professor kan ní Unilag ìfẹ́ dárúkọ professor yẹn wọ́n wá gbé kúrò ní Unilag wọ́n wá gbé lọ sí FUTA Federal University of Technology Àkúrẹ́ kó lọ ṣe VC ńbẹ̀ that was 2003 I guess so ẹ̀gbọ́n mi yẹn kàn sọ̀rọ̀ mi fún ọ̀rẹ́ ẹ̀ tó jọmọ VC FUTA yẹn pé àbúrò mi kan lè ń fèsì kan báyìí ṣé ó ṣe jam ló ṣe jam kò mú FUTA o Ifẹ̀ àti Unilag ló mú ó dà pé mo tẹ̀síwá mú Unilag nìkan gbà yẹn mọ̀ pé àwọn méjì mọ̀ first choice náà máa fẹ́ kẹ́ Unilag ni mo mú wọ́n bá ní kí n mú credentials mi wá mo ṣáà mú wá wọ́n á láti ra change of institution form mo kàn ṣáà fún ẹni yẹn gan pé ó FUTA o kí ló ń jẹ́ à ń sọ̀rọ̀ Unilag à ń sọ̀rọ̀ OAU à ń sọ̀rọ̀ FUTA eventually bí orúkọ mi ṣe jáde ní bíyà supplementary list nígbà yẹn àbí VC list tó ṣáà ó jáde 2003 wọ́n fún mi ní physics electronics ó wá kó kí n lọ mo ṣe wá owó tì ní. ọ lè ṣe pé ní temptation àbí. bẹ́ẹ̀ni ó dùn mí gan pé èló ní school gbàngbà yẹn wọ́n ṣe sìn èló pé owó acceptance fee school fees àti owó ilé ló di nǹkan tá a wá táàrí wọ́n mi dẹ̀ ń ṣiṣẹ́ o but ṣe mọ̀ ó ti business yẹn ò lọ mọ́ ti ta gbogbo so many things nígbà táwọn báwọn ẹ̀ admission yẹn wá gé lọ ìyẹn gangan ló wá jẹ́ kí n break down pé á jẹ́ pé nǹkan tí màá yẹn sọ yẹn tó tọ́ there is light in it káàkókò má lọ kí n tètè ya surrender báyìí náà fi wá surrender ẹ̀wọ̀n pé the same course yẹn ni FUTA padà fún mi ní 2009 láti 2003 then that same course physics electronics ni wọn ní FUTA padà fún mi ní 2009 tó yẹ kẹ́ ẹ ti jáde kẹ́ ẹ ti serve kẹ́ ẹ ti ṣe náà ti pẹ́ tí mo lè ṣe bá ṣe tán. now láàrin 2003 sí 2009 ẹ kí lẹ wá ń ṣe. music ni ẹ kàn kọrin káàkiri ẹ ń ṣe album tàbí. ṣe album lọ church bí gbogbo yẹn náà mi dúró ṣe jam. ẹ tún ṣe jam náà. mo tún ṣe o. ẹ gbọ́ràn tán yẹn. èyàn eléyìí gan tí mo sọ yìí títí 2009 yẹn gan pre-degree ni mo ṣe pé ó bá kan kàráǹgídá sẹ question kan tí nǹkan wọn béèrè lọ́wọ́ ara mi gbà yẹn ni pé Lekan tó bá dàgbà tó bímọ táwọn ọmọ ẹ bá béèrè lọ́wọ́ ẹ pé daddy why didn't you go to school kí ni mo fẹ́ sọ fún wọn. ẹ̀sùn pọ́lọ́ ló ní kí n wá lọ. àìrọ kò ní ṣe gbọ́ àwọn àsọgbọ́lọ̀ tí mo sìn kò fẹ́ progress fún mi nìyẹn kò jẹ́ iṣẹ́ àwọn ọmọ Gen Z wọn. ẹ mọ̀ mo ṣáà wá wò pé no there must be a way out ni mo ṣe glory to God ṣá ṣe bára wa ní bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ ṣe wá wọ FUTA nìyẹn. bẹ́ẹ̀ ni. now ṣe promise ẹ̀ ṣe wá mo ṣe pé kásìkò bá tó. ó dá padà fún mi. ó dá padà. mo dẹ̀ ṣe máa tún lọ́wọ́ ẹ̀. ó dẹ̀ easy. kò easy o kò easy àtọ̀ ṣe mọ̀ pé ìgbà yẹn máa lọ administration máa lọ show ó dẹ̀ ti wọra ń gbà yẹn. ó ti wọra nǹkan tí mo fi ń jẹun tí mo fi ń live tí mo fi ń take care family ṣe mọ̀ income mi nìyẹn. So I have to match it with àwọn classmates mi tó máa wù mí sọ ma wò pé ọ̀bọ̀ ètò tọ́ ló try. gbogbo ọ̀rọ̀ mọ̀ gbà yẹn. well of course. course tẹ̀dẹ̀ lọ ṣe yẹn kò ṣe course ọ̀lẹ̀. kò ṣe course physics electronics. ẹ
ẹ máa dá ní mathematics kan ni. Lágbára Ọlọ́run. Àti further maths àbí kí lẹ́yìn pé àwọn dy dx. Yeah, of course. Now ẹni lọ́kàn pé ẹni fi ṣiṣẹ́ nígbà tẹ́ ń ṣe àbí. Ṣé mo kàn fẹ́ fulfill purpose ọkàn mi. Pé ẹ lọ school. Pé number one mo lọ school àti pé mo mọ kíní yẹn mo mọ̀ dàbẹ̀ ni pé mo fẹ́ waste ẹ̀. Tí n bá ṣe kíní máa waste ẹ̀ náà. Ọpọlọ yẹn wà ń bẹ ẹ̀ gbọ́dọ̀. Ó wà ń bẹ mo dẹ̀ fẹ́ lò ó. Ó ṣì wà lọ́kàn mi dọ̀la pé mo ṣì máa set up something like that. Yeah, tutorial college or something like that. Okay. Pé yẹn pé once in a while just come and teach. Okay. Àwọn mi màmá. But mo rí pé nǹkan view tèmi rí yẹn Ọlọ́run transform ẹ̀ sí títí ẹ̀. Okay. Because I still stand to teach people about God. Àwọn èèyàn dẹ̀ máa ń wò pé báwo ló ṣe mọ àwọn nǹkan tó mi lọ Bible school. Lọ seminary. Lọ seminary kankan. But tí n bá ti ṣí scripture báyìí ó máa ń dàbẹ́ ni pé searchlight kan wà lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí yẹn. Mo ní bí mo ṣe ń gbóhùn teacher mi. Spiritually insight yẹn máa wá kọ́ mi translation yẹn máa interpretation yẹn máa ju normal thing lọ. So máa ti mọ̀ pé teacher mi ti dé. Okay. In songs and in words. Words. So tí n bá wá ń deliver àwọn èèyàn máa ń wò pé ó dà pé òun lecture. Okay. So tí ó máa ń fọkàn mi balẹ̀ pé bàbá yìí padà gbé kínní wá ní ọ̀nà tí ìfẹ́ tirẹ̀ ní ká ṣe lóòótọ́. All right, sir. Nígbà tí in the course of pé ẹ̀ ń ṣe orin títí wọ bí 2009 yẹn how many albums ẹ ti wá ṣe? Ṣé every year lè máa ń drop album? No. Mo ṣe every year. Production company mi gbà yẹn wọ́n guide mi ní every 2 years. Okay. Galaxy Music. Galaxy ló ń ta ló ta ṣe yẹn láti bẹ̀rẹ̀. Láti 2005 látàrí royal ìṣòro yẹn mo ti ṣe 2 others. Okay. Before Galaxy. Okay. Galaxy ṣe tó wá máa produce. Though mo ti mọ Galaxy tẹ́lẹ̀ o because ó ti produce Popsi náà rí dad mi rí. Okay. So the relationship was there. But Galaxy kan náà ń jẹ́ gbà yẹn. Galaxy náà ni. Láti bẹ̀rẹ̀ yẹn. Bẹ́ẹ̀ni. Okay. Galaxy Music ni. So album tó kọ́ produce fún dad mi gbà yẹn was Ìfaradà. Okay. Ìfaradà. So láti ìgbà tí Galaxy yẹn ti ń bá ka sí 2009 àbí Ayé Ṣòro, Àdìtú Ńlá, Igi Aru. Okay, mẹ́ta. Ti 2009 ni. Ìgbà tí ẹ wà ní school ní FUTA tẹ wọlé ní 2009 yẹn ṣé àwọn course-mates àti schoolmates ṣé wọ́n dá yín mọ̀ as a star? Of course. Èmi kàn máa ń tara mọ́ ṣé mo ẹlòmíì máa wò pé ó dà pé ọ̀bọ ẹni ó dà pé Lekan Remilekun ní ṣe àánú ni nígbà tí wọ́n ti ń ṣe argument wọn bẹ́ẹ̀ mo ti rọra yí ọ̀rá mi kúrò ṣé wọn pé ìgbà mi tí tọ́lọ̀ máa ti fúnyàn ní fame ó máa ń da kéèyàn kọ́lọ̀ ń fi ìbùkún sí fúnyàn. Àwọn ìgbà míì wà tó yẹ pé you will be famous but o ò ní nǹkan tó meet standard fame yẹn bí a kó o máa fẹsẹ̀ rìn o máa gbọ́kadà ìsín ni ṣe mọ̀ téèyàn bá ti wá ní tán gbà yẹn lè wá wò pé èní nǹkan fẹ́ gbọ́kadà kò ní ṣe ẹnì kankan táwọn èèyàn bá rí ẹ tán kí ẹ ẹ̀gbọ́n Lekan wà á máa kí wọn dáadáa but tó o bá tì ní a máa wò pé nǹkan kan ti àmọ́ sọ pé èèyàn ń jẹyà Olúwa o báwo ni o ṣe díẹ̀ mi mo ń gbọ́kadà báyìí but mi ò kí máa ń rí bí nǹkan tó lè weigh me down. I always see it as a challenge I can overgrow. So wọ́n mọ̀ even our lecturers. Àwọn náà mọ̀. Ó yẹ kó máa fi influence mark fún yín. Wọ́n máa fi influence gẹ̀. Mark sọ yẹn. Àníbo ní FUTA. Náà fi tẹ́wọ́ ti gba 40 kọ́ bá fi 20 àbí 35. Ní FUTA physics mà ní mo gbé fún yín o. Ní FUTA yẹn wọn kì í wojú. Kò sí sentiment. Nǹkan téèyàn bá ṣe ni. Ló máa ṣe ló máa gbà. Eventually serve abẹ́ serve. No mi lọ service. Personally ni mi lọ service. Okay.
personally because mo rò pé tí n bá lọ service ó máa affect iṣẹ́ mi. Mo rò pé let me opt out jàre mi. But ẹ bá ní láti ṣe masters. Of course máa ṣe masters. Mo ti put in for masters kan èmi ní mi ráyè. Okay. Iṣẹ́ yẹn pọ̀ náà. Bowen University ni mo fẹ́ ṣe because nǹkan tí mo fẹ́ ṣe Bowen University ló ń ṣe. Okay. Theology course kan ni. Okay. So Bowen University ló ń ṣe but èmi náà mo ń try àti tún find time pé tí n bá ti wọ kíní mo ti wọ nìyẹn o. So but lọ́dún yìí lágbára Ọlọ́run máa break jinx ni. Mi ì dẹ̀ fẹ́ ṣe labroad. Mi ì fẹ́ ṣe labroad so máa ṣe lágbára Ọlọ́run. Báyọ̀ tó ṣe masters wọn máa tó ṣe PhD. So dream professor yẹn máa padà wá àṣẹlẹ̀. Recently orin kan trend o. Ṣe mo rántí orúkọ lady tó òun kan bí wọ́n ń forin ṣeré bí wọ́n ń ṣeré ìrẹsà ní church wọn. Wòlíì Elijah pé náà lókè o. Wòlíì Bali pé náà lókè o. Kìnìún kan iná dẹjọ́ ẹ̀ bọ kí lórúkọ lady yẹn ṣe. Àwọn méjì ló kọ. Ìkan jẹ́ Fẹ́rànmi Gold ìkejì ń jẹ́ Fọlákẹ́mi ni mo mọ ti Fẹ́ràn mo ti Fọlá yẹn ó dà pé yẹn ló trend dáadáa. Àwọn méjì náà ni. Náà ló trend. Ìfẹ́ mi ò tètè mọ̀ pé orin yín gan ni pápá but orin yẹn trend gan òun náà fi mọ Fọlákẹ́mi Kẹ́mi mọ ti Fẹ́rànmi so màá sọ̀rọ̀ lórí ilé tí mo mọ̀ bórin yẹn ṣe trend tó àwọn èèyàn wá ti sọ pé orin Remilekun ni mo wá rí pé at the point wọ́n ṣe bí a concert wọ́n wá gbé yín wá bẹ̀ pẹ̀lú body language yín ṣé ẹ feel mo wò pé ẹ máa fi pa orin mi ó trend níbi kan ọ̀tọ̀ lẹ́ni tó ń gbọ́ orin yẹn náà but mo ṣe ní body language yẹn ẹ wà unperturbed. That's the word. Ṣe rí èmi yẹn mo ní perspective tó yàtọ̀ mindset mi àbí ideology mi mo máa ń fi Baba Sunny Adé àti Baba Ebenezer Obey ṣe example fún àwọn yẹn. Hardly you find any situation in life tí àwọn people yẹn tí wọ́n ti cut across nínú orin. Ó lè máa jẹ́ àwọn méjì yẹn nìkan ṣe mọ̀ but àwọn èèyàn dẹ̀ máa lọ show gbogbo olórin máa lọ show ní every weekend tí wọ́n bá kọrin wọn lè make a living. Tó bá kọ Sunny tó kò gbé àwọn tó máa kọ Lando but àwọn méjì yẹn in fact ìgbà tí Shina Peters náà tún dé eré mi jẹ́ fan gbogbo wọn àwọn kan tó wá bẹ̀rẹ̀ pattern of music tó jọmọ́ ti SSP máa bèèrè lọ́wọ́ ara mi pé mélòó ni àwọn pípò yìí máa lọ dì mú pé má kọrin mi mọ́ tó bá jẹ́ orin tó wá látọ̀run. I keep telling people pé it's not about the composer of the song it's about what that song can do. Wọ́n ṣe Wòlíì Bali nìkan lórin mi tí táwọn èèyàn ṣe kan tó viral is my joy because èmi máa ń feel pé Ọlọ́run tún fẹ́ bá àwọn èèyàn kan sọ̀rọ̀ ní another dimension ló ṣe lo àwọn ọmọ wọ̀nyẹn já at a point mo tún ṣe program tó yẹ pé mo máa wọn méjì wá ó yá ìwọ conversion ti tiẹ̀ nínú comment section ààrẹ ni tó tún sọ fún àwọn ọmọ wọ̀nyẹn pé ẹ ṣọ́ra fún àwọn olórin tó bá ti ṣe kíní o wọn ò ní fẹ́ kẹ́ gbé rí o mo kàn ó pé máa wà àwọn òpè àti aláìmọ̀kan àwọn Farisí. Because if it is a song that comes from the mind of God the joy of the Lord is for the song to minister to people's lives. Ọlọ́run fẹ́ kó reach gbogbo kọ́nà tí kò tí dé bóyá Ọlọ́run fẹ́ kó orin yẹn reach àwọn kọ́nà kan ló ṣe tún lọ àwọn ọmọ yẹn láti tún spread ẹ̀ sí bákan. ṣòye ìránṣẹ́ Wòlíì Bali nìkan gbà tó bá ń kọjá láàrin gbogbo ènìyàn àwọn ẹlòmíràn ti dá evangelist lábàjá kọrin yín kíní kan màá kàn wá lọ mú Wòlíì àgbà báyìí
wọ́n á máa bàjà pé ó kọrin ni. Wòlíì àgbà. Ṣé ó nọ́mà ṣá wòlíì àgbà tó yẹ pé every time tó bá ríra friendship wa ó wà cordial. So tọ́lọ́run bá lo ẹnìkan láti tún rebrand nǹkan tó ṣe, mélòó ni kí àwọn olórin tó ti ṣíwájú tiwa tí wọ́n copyright orin wọn ju bẹ́ẹ̀ lọ, kí nìkan ṣe. I see it as an extension of the grace I carry. Yeah. Extension of the grace you carry. Then ó fi hàn pé àwọn ọmọ yẹn náà ó ní nǹkan tó ń rí inú orin tó ń ṣe ń gbọ́. Of course. Tó ń bá gbọ́ àbí tó ń wọ́n pé kí lẹ́ni nǹkan wọn ò ní mọ̀. Ọlọ́run dẹ̀ lò láti polongo àwọn náà. Polongo ẹ̀ bẹ́ẹ̀ ni. Ó bí àwọn stars mi. Bẹ́ẹ̀ ni na, and that's the joy tó yẹ kí gbogbo olórin ẹ̀mí máa ní. Ìtẹ́sí olórin ẹ̀mí nìkan. Dad mi ló máa ń sọ fún mi pé tó o bá ti ṣiṣẹ́ Ọlọ́run débi pé wọ́n sọ pé lágbájá ń ṣe bí lágbájá, o ò tí make mark. Wọ́n sọ pé pattern tẹ́ni ń kọ yìí ó jọ lágbájá, o ò tí make mark. So ọjọ́ tó máa sọ fún mi pé ẹnìkan dẹ̀ ń kọrin bí Lekan Remilekun, ó yẹ kó o ti mọ̀ pé ìwọ náà o ti bí ògo nìyẹn. So ó yẹ kó jẹ́ inú dídùn. Mi ò lè blame àwọn ẹlòmíì tó máa jáde tó máa pé lágbájá orin mi ló kọ, orin mi ló ṣe kíní. Mi ò mọ̀ bóyá perspective tí wọ́n yàtọ̀ sí tèmi o. Èmi ò mọ̀ ohun but tèmi lèmi ń sọ yìí, and I'm not here to blame anybody. Ṣùgbọ́n ti ní tèmi o, perspective tèmi. Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Evangelist Akíntúndé Elijah ṣorúkọ wọn náà nìyẹn mo gbà. Ṣẹ́yìn àti wọn close. Very very. Ẹ close dada. Ẹ má sọ pé ẹ close nítorí camera. No, we are close dada tó tọ́. Ẹ má sọ̀rọ̀. In fact apostle. I close dada. Àwọn ni apostle àbí. Àbáṣe máa ń pè àwọn ènìyàn apostle. Okay. Because ṣẹ̀rẹ́ ìméjì ẹ deep gan. Ọlọ́run. Ẹ deep gan. Ọlọ́run ló ní depth yẹn. Ọlọ́run ló ní depth. Because ẹ kàn máa wò pé àwọn tó deep bẹ́ẹ̀ ní secular music. Ẹ Saheed Òṣùpá. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n máa ń sọ. Wọ́n máa ń fi yín wé Saheed Òṣùpá. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀ dáadáa. So wọ́n àwọn ẹlòmíì máa ní Saheed wà ní Fuji, Lekan wà ní gospel. Gbogbo ògo ti Ọlọ́run. Ìjọ kan wà tá a pàdé Ìbàdàn bí náà. Pẹ̀lú Alhaji Saheed Òṣùpá. Okay. Èmi ni mò ń play njọ́ yẹn, wọ́n dẹ̀ wá as guests. Okay. Sàn kan wà wọ́n dẹ̀ náwó bọ̀ wọ́n pẹ́ àti ẹ̀ sọ̀rọ̀ gan. Okay. But ìgbà táwọn èèyàn rí fídíò yẹn, èmi gan kọ́ mo post fídíò yẹn, àwọn náà post ẹ̀. Okay. Ìgbà táwọn èèyàn rí fídíò yẹn tó ń bẹ̀rẹ̀ sí ní comment pé dream àwọn wá sí ìmúṣẹ, Lekan Remilekun and Saheed Òṣùpá at last. Deep calls to deep. So and tí orin bá deep àbí tí musician bá deep. Testimony nìyẹn wípé ṣé testament àbí testimony mi ò gbọ́ English ni wípé evergreen ni nǹkan tó máa jáde ń bẹ̀ kò ń ṣe orin oṣù mẹ́ta tán ti rubbish láti gbàgbé pé ìyẹn ó ti lọ nìyẹn. Now ṣé ẹ máa mọ̀ wọ́n ná bọ̀gán tí mo fẹ́ béèrè ni pé ṣé ẹ súnmọ́ wọn gbà ayé wọn. Dr. Cliff Sama. Of course. Mọ̀ wọ́n dáadáa. Ṣé ẹ súnmọ́ wọn? Bẹ́ẹ̀ni. Because àwọn aṣíwájú wa nìyẹn. Jùjú làwọn play o. Ṣé rí Dr. Cliff Sama yẹn kó tó di pọ́n play jùjú. Àwọn gangan ni mo lè sọ pé backbone ministry dáàdì wọn, Dr. Rafe Sama. Ṣé rí the voice tẹ́ ẹ̀ sọ lẹ́ǹkan yẹn pé peculiarity kan wà nínú Zion. It's not the lead. It's the accompanying voice. Yes. Backup yẹn tó máa ń jáde yẹn gbọ̀ngbọ̀ngbọ̀n. Sir Cliff Sama ló ń ṣe fún bàbá wọn. Okay. While they were recording Zion music songs. Okay. And at the time, làwọn wá create juju form of Zion music. Zion music, okay. Ṣé àwọn náà bẹ̀rẹ̀ àbí juju Zion míì ti wà tẹ́lẹ̀? Aláwọn ọmọlàjẹ tó pọ̀ tó ń kọ juju. Okay. But ní pattern táwọn kọ yẹn tó dẹ̀ break out, I think he recorded for Sony Music then. Yeah, Sony first recording wọn fún Sony Music. Kí là ń wá ìmọ̀ ẹ̀yà fún o?
kí là ń wá ayé mọ̀ọ́yà fún wa lọ́wọ́lọ́wọ́ àmì àkú 1992 nìyẹn. Something like that. So ó dà pé àwọn ṣe mọ̀ pé téèyàn bá ṣe nǹkan kan tó bá wà standing ẹlòmíì ò ní mọ̀ àwọn pé àwọn kan ti wà tán ṣe ń ṣe tẹ́lẹ̀ ojú yẹn náà fún máa wò pé òun ní the first person. But I think that brand of his own kind of juju music ó dà pé òun ló find it. At the point wọ́n mo try láti reach wọn mo wá gbọ́ kán wà lórí ààrẹ kan ààrẹ yẹn pẹ́ débi pé ó ti ètò stage kan mi kan lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọn ọ̀dáyàn wọn mi mọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan mọ́ ẹ̀. Mi ò lè sọ in details but mo kàn ṣáà mọ̀ pé he was sick for like close to 3-4 years. Ó dà bí last year gan last year àbí 2024. 24 ló máa jẹ́. 2024. So sickness yẹn wà but I couldn't say the particular. Nǹkan tó ṣẹlẹ̀ gangan. Ọmọọba Prince Debo Ojúbuyì nǹkan. Àwọn ọ̀gá ló dárúkọ yẹn. After Dr. Remilekun Amos wọn pé mò ń tẹnu mọ́ àwọn tí àwọn èèyàn mọ̀ kì í ṣe àwọn nìkan ló ń ṣe. Ìgbà tí Dr. Remilekun Amos wà àwọn míì náà wà tó ń kọ Zion music tó dẹ̀ jẹ́ pé legend ni wọ́n. Within us we know them. But Remilekun Amos kàn break out kúrò láàrin fold yẹn tó ń cut across. Ni. So after him the next person to break out bẹ́ẹ̀ ni Prince Debo Ojúbuyì. To break out bẹ́ẹ̀ ni Zion music. Àwọn ni Prince Debo Ojúbuyì. Juju kọ́ làwọn ń ṣe. No juju kọ́ o. Typical Zion music ni. Àwọn nìkan kọ́. We still have. Ẹ ṣe lè dárúkọ àwọn èèyàn míì fún tẹ́ ẹ mọ̀ ló. Àwa wọn kàn ní Felix Ọmọṣọwọ ni wọ́n wà. Ambassador Yepopola wọ́n pọ̀. Even ní generation títí wa ìṣẹ̀lẹ̀ kan Remilekun Amos nìkan ló ń kọ Zion gospel music. No, we still have a lot of guys tọ́lọ́run dẹ̀ ń lò dáadáa. Ṣé Zion ní tí máa fẹ́ gbé sórí percentage bẹ́ẹ̀ ṣe kọ Zion ṣé bíi tàwọn bàbá yẹn ni àbí ẹ ti water it down díẹ̀ ohun tó ń já tó yẹn pé ẹni pé kò. Ṣe mọ̀ pé nǹkan tí èmi máa ń fún ní priority because mo mọ̀ pé selling points wà ní. Ó ní ohun yẹn àbí. Apart from the messages. The message is the number one. Selling points were as a Zion gospel artist wọ́n ní peculiarity ìlàjẹ voices yẹn. Àwọn ẹlòmíì láàrin wa wọ́n ń try àti sọ pé torí pé àwọn yọ kúrò wọ́n kó western voices sí o but to me mi ò rí bẹ́ẹ̀. Nísìnyí nǹkan tá à ń ṣe ni pé we blend it with western voices so kó lè wà accessible. Ìyẹn ló dùn jù ó ní. Kò ní pé kò ní sí bẹ́ẹ̀ á wà ń bẹ̀ but at least our balance ẹ̀ náà ṣòye mi lè sọ pé a water ẹ̀ down but ṣe mọ̀ pé depth àwọn àgbàlagbà ẹ sọ̀rọ̀ lẹ́ǹkan pé anybody tó bá ní depth ó ní evergreen value. Ṣe mọ̀ tí Deuteronomy 28 sọ pé bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ ìyàtọ̀ wà nínú kéèyàn gbọ́ ohùn Olúwa Ọlọ́run àti kó farabalẹ̀ gbọ́. Àwọn kan gbọ́ wọ́n á dẹ̀ wá sọ fún wa pé Olúwa wí pé o wọ́n gbọ́ nǹkan tó Olúwa sọ yẹn bóyá ó ní clause níwájú pé báyìí wọn tún gbọ́ mọ́ kàn wá sọ fún wa pé Olúwa wí pé ni but àwọn kan farabalẹ̀ gbọ́ tí wọ́n gbọ́ gbogbo òfin tó gbọ́ gbogbo wọ́n reach gbogbo depth yẹn kíní yẹn kò tètè common láàrin àwọn ọmọdé. That's the reason tó yẹ pé orin ìgbàanì ó yàtọ̀ sí orin ìsìn torí age àwọn bàbá yẹn náà gbà tó ń kọ́ yẹn wọ́n lè jọ ọmọdé o èmi wà ní 30s ni wọ́n èmi 20s èmi 30 something èmi 40 but a lè fi bí wọ́n ṣe ń farabalẹ̀ gbóhùn Ọlọ́run gbà yẹn kan fi wé ìsìn díẹ̀ làwọn máa rí ẹ ṣe máa rí pé àwọn olórin tó ní depth tẹ́ ń sọ yẹn wọ́n pọ̀.
then tí a bá ń sọ̀rọ̀ nípa depth ṣé ẹ feel pé kéèyàn kọrin tó ní depth tó máa ní evergreen value ó tako orin tó ní commercial value. No. Mi ò rò bẹ́ẹ̀. For example, ẹ jẹ́ kí n lo ara mi for example. There was a time tí àwọn èèyàn máa ń advice mi pé ṣe bí àwọn lágbájá náà máa ń sọ fún wọn pé mo jókòó mo analyze ẹ pé okay, I want to preach a deep message and I have my own pattern. Ṣebí ẹ̀yin fẹ́ jó ni ẹ jẹ́ kí n gbé message yẹn sórí ìlú. Okay. Pattern yẹn kí n gbé sórí ìlú òde òní tẹ́ fẹ́ jó yẹn màá gbé sí orí ẹ̀. Nǹkan tó fi yàtọ̀ sí táwọn bàbá wa ṣe ń gbà yẹn nìyẹn. Because àwọn ò ready àti gbé sórí ìlú kankan. Lórí ìlú tẹ́yìn fẹ́ jó yẹn wọ́n kàn fẹ́ ṣí bọ́lọ̀ ṣe message yẹn náà fẹ́ preach. But èmi discover pé a lè merge together. Mo dẹ̀ pé àwọn producer jókòó nǹkan báyìí ni mo ní àwọn náà dẹ̀ wò pé okay nǹkan báyìí tó bá jẹ́ strings ni a máa ṣá sí, tó bá jẹ́ percussion ni a máa ṣá sí, ìwọ ṣáà jẹ́ kí message yẹn dúró kí pattern yẹn má change. So a dẹ̀ discover a dẹ̀ ṣe a produce ẹ̀ ó dẹ̀ ń lọ. So commercial value àwọn tí ó fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ṣì wà wọ́n dẹ̀ máa wà dọ́jọ́ alẹ́ ni. Why they should retain that commercial value? Retain commercial value yẹn. Galaxy máa ń sọ̀rọ̀ kan gbà kan. Ó máa ń ní àwọn olórin kan ní àtàsẹ́yìn. Kí ló ń jẹ́ àtàsẹ́yìn? Àtàsẹ́yìn ni pé tí wọ́n bá ṣe album ẹnìkan sìn bóyá wọ́n print 200,000 copies gbùrùgbùrùgbùrù láàrin oṣù méjì tó bá ti lọ tó bá ti tà tán àwọn èèyàn ní bèrè mọ́. Ó ta o. Wọ́n produce wọ́n ti ta wọ́n tún máa retí another album tí ẹni yẹn máa ṣe. But àwọn album kan wà tó yẹ pé wọ́n lè print 20,000 copies tó bá ti tán wọ́n á tún lọ print 50,000 copies tó bá ti tán because àwọn èèyàn á máa wá pé a nídìí lágbájá báyìí a nídìí orin ẹ̀ tó kọ báyìí bó ṣe ń apply sí wọn náà ṣe ń béèrè sí. Wọ́n wá rí i pé orin yẹn ẹni yẹn the same album tẹ́ ń sọ yẹn wọ́n á máa print ẹ̀ ní 10 years 15 years 20 years àwọn èèyàn dẹ̀ ṣe máa béèrè. But àwọn kan wà tó yẹ pé tí wọ́n bá ti lọ gbúrúrú fíìmù kì í ṣe artist yẹn ni wọ́n rántí o artist yẹn ṣì relevant but that particular orin tó kọ yẹn kò ní àtàsẹ́yìn ẹnu Galaxy ni mo ti gbọ́. Ìgbà yẹn wọ́n máa ní ẹ̀bùn tọ́lọ̀ ń fún ẹ yìí tó bá fẹ́ máa ṣe album ní every 6 months 3 months wàá máa ṣe but má ṣe bẹ́ẹ̀ a fẹ́ preserve ẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn ebi ẹ̀ máa pa àwọn èèyàn ọdún méjì. Lẹ máa ṣe ọdún méjì. ṣẹ́yìn àti Galaxy lè ṣe wà. Àṣìwà o ní relationship àṣìwà but mo ti ní label tèmi. But label mi yẹn náà ti máa produce he will still be the one to sell market it. How many ẹ fẹ́ sọ ọkọ. So bí kinní yẹn ṣe bó ṣe rí ngbà yẹn nìyẹn so àwọn irú value yẹn commercial value ẹ máa ń retain. Ṣùgbọ́n táwọn èèyàn pressurize mi dé level kan torí mo máa ń ṣe kinní kan mo máa ń rí album mi as a project. Ìbá sọ pé mo fẹ́ ṣe album mo máa ń rí as a project ẹnìkan náà ló tún fún mi ní idea yẹn Bengo 2. Ẹ mọ̀ Bengo 2. Ọ̀dẹ̀ kan wà lọ́dọ̀ bàbá ara àti pọ́ńtà. Yeah, he was studio engineer náà. Àwọn ni manager bára gbà he was àwọn náà produce the album Ayéṣòro nígbà yẹn. So he gave me idea pé bóyá mo fẹ́ kọ track nípa àánú sìn màá kọ́kọ́ lọ in prayers. Kìtẹ́ ṣe pé mo fẹ́ kọ track nípa àánú màá Olúwa kí ló tún fẹ́ kí n tún sọ fáwọn èèyàn báyìí mo lè fẹ́ ṣe album orin pọ̀ o tó yẹ pé èmi gan máa wò pé eléyìí ni mo fẹ́ kó lọ eléyìí ni mo fẹ́ kó lọ eléyìí ni mo fẹ́ kó lọ but when I now hear from God nǹkan báyìí ni mo fẹ́ kó lọ preach màá wá sideline gbogbo àwọn tí mo ti fún priority yìí. Wá fún yín tuntun.
eléyìí tó bá wá gbé wá yẹn ó lè jẹ́ old song o ó dẹ̀ lè jẹ́ tuntun tó bá ti jẹ́ old song ó máa refine ẹ̀ fún mi á fún ní more insight á wà broaden so tí n bá ti wá release ẹ wá rí i pé ó bá nǹkan tí ó ń lọ ní àkókò yẹn ó bá mu nǹkan tí mo fi máa ń mọ̀ nìyẹn pé mẹ́sẹ̀gì tó wá yẹn nǹkan tọ́lọ́run tó fẹ́ ṣe ni so wọ́n gbẹ́ngàn tún jẹ́ kí n mọ̀ pé see any of your album as a project ṣé pé tó bá fẹ́ sọ̀rọ̀ nípa orí nsìn ṣé bẹ́ẹ̀ ni pé ò ní ṣe album mi ò ní ṣe track mi lórí orí mọ́ gbogbo nǹkan tó bá mọ̀ nípa orí yẹn sọ sínú track mi máa ní táìmù yóò ní tó wọn ní manage ẹ̀ ọ̀ya ṣáàrùn mọ́ eléyìí bóyá kò eléyìí kò pè lẹ́ẹ̀kan kò má pè lẹ́ẹ̀mejì ṣẹ́ mọ́ just make it. o ní depth tá à ń sọ ó dàbí wà tí wọ́n wálẹ̀ ni so gbogbo ohun tẹ́ fẹ́ sọ nípa kí ni ẹ máa wálẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa jìn tó. Then, so that in the next couple of years ànírẹ́ nìkan tá a sọ pé nǹkan tó sọ ní year 2010 ó wrong nígbà tí àwọn ń gbọ́ ní 2030 so you need to be very careful kí nǹkan tó fẹ́ sọ yìí tó bá jẹ́ scripture ni dig deep research lórí ẹ̀ ẹnìkan gbọ́dọ̀ sọ pé nǹkan tí Lekan sọ ní year 2025 ó wrong nígbà náà wọ́n gbọ́ ní 2024 2040 so iṣẹ́ ọ̀tọ̀ ni fún ẹni tó bá ní depth o dẹ̀ gbọ́dọ̀ fẹ́ convince àwọn èèyàn pé nǹkan tẹ́ sọ pé kò sọ́nà ń bẹ yẹn ọ̀nà wà ń bẹ so èmi believe pé ó ní commercial value commercial value yẹn wá last. ọ̀sán máa béèrè ọdún lọ sópin ikú ṣì ń ta. nǹkan tá à ń pè látàsẹ́yìn nìyẹn. all right èkó lẹ́yìn gbé èkó lẹ́ ti bẹ̀rẹ̀. èkó náà bí mi sí. èkó náà bí ọsọ ọmọ Lagos boy ni. Lagos boy ni mi o. bẹ́ẹ̀ ti kúrò lẹ́kọ̀ọ́. ní ilé kúrò lẹ́kọ̀ọ́ move. wà á kúrò ilẹ̀ ti wá láàárọ̀ yìí. ṣe mọ̀ pé ìgbà tí mo ti ọmọ Ondo state ni mí. Àkúrẹ́ dẹ̀ ní capital Ondo state. so ìgbà tí mo lọ school Àkúrẹ́ yẹn náà. mo rò pé mo lè ṣe nǹkan kan síbí náà. ibi náà lè tó àdá náà. mo lè ṣe nǹkan kan síbí náà. etí kọ́ lé sàkúrẹ́. lágbára lọ́hùn. èkó ńkọ́. lágbára lọ́hùn. tìlàjẹ́ ńkọ́. because ẹ̀yìn wa ti kọ́lé sí ibì kan ẹ ti fẹ́ lọ jókòó mẹ́rin. ṣé mo wọ bẹ́ẹ̀ akọ̀ṣà àwò kọ́ ló ràn wọ́n. all right Lekan Remilekun Amos sínú mi dùn láti ó sì ẹ̀gbìn mi níparọ́ ó jọ mí lójú pé mo pè yín lọ́wọ́ kan ẹ̀ tí ẹ̀ làmílà ẹ̀dẹ̀ wá ẹ níwà ìrẹ̀lẹ̀ gan o ìdí náà tún wá bẹ̀rẹ̀ sí níwà ìrẹ̀lẹ̀ nsìn because gbogbo bí mo ṣe ń relate pẹ̀lú àwọn èèyàn náà ni mò ń kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ ẹ̀ẹ́dẹ̀ sọ pé Àkúrẹ́ jìnnà sí ibi ṣé kò lẹ́yìn lọ́dọ̀ wá ti kúrò nígbà Àbákúrẹ́ okay now àwọn ẹ ti di poster boy ṣá mo wò pé ẹ mọ̀. Poster boy. Yes. Me understand. Okay, pé your pictures is always on posters. Yes na àwọn churches máa ń fi yín. Of course na. pé o sí ẹ máa charge wọn gan. Ẹ̀gbọ́n máa charge. Ibi tí mò ń lọ ni àwọn ẹgbẹ́. Ṣé mo máa charge yẹ sọ̀rọ̀? A máa dọ́gbọ́n sí. Ṣé ó yẹ kí olórin mi máa gba owó kó tó lọ fún administration? Wọ́n gbàgbé pé ṣé olúwa ni ṣùgbọ́n fẹ́ la fún yín. Ọ̀rọ̀ ńlá lẹ sọ yìí. Èmi ò kí ń parọ́. I have no reason to lie. Kọ́lọ́run gbọ́ lọ́wọ́. Lórí program àti Tọ́pẹ́ Àlàbí kan, wọ́n béèrè question lọ́wọ́ mi, àwọn fúnra wọn ló béèrè. Àwọn pé olórin náà làwọn. Táwọn èèyàn dẹ̀ attack wọn pé wọ́n gbowó. Wọ́n wá béèrè lọ́wọ́ mi. Ṣé ó yẹ kó lórí mi máa gbowó mi ní tèmi o? Ẹ rí pé story mi tí mo sọ ń sìn, iṣẹ́ kan wà tó wọn kàn mí ṣe. Tí mo dẹ̀ feel pé tí n bá ṣe mo ní ability láti ṣe ó máa feed mi àti lọ́jọ́ alẹ́ àti generation tó ń bọ̀. One way or the other Ọlọ́run direct mi síbi tí ọkàn ẹ̀ fẹ́. Ó dẹ̀ mọ bó ṣe máa bọ̀ mi. Ṣùgbọ́n ní òye tèmi kò sí anybody tó wà justified pé nǹkan tí mo gbà yìí mo ní ẹ̀tọ́ láti charge. But ó ní reason láti fi charge. Ní tèmi not justified. But ó ní reasonable reason. Àwíjàre. Tí Ọlọ́run náà dẹ̀ ń fi èrè sí.
èmi báyìí sìn okay for example there was a day ó ti pẹ́ nǹkan tí mo sọ yìí I think it was in 2007 mo kọ orin kan because orin nígbà tí n bá ń receive orin ó máa ń jẹ́ encounter. Àárán mi látọ̀run wá mo dáyé mo sì jẹ́ fáráyé mo wí pé mo dúpẹ́ Jésù torí wípé ó lérí ìfẹ́ ó sì múṣẹ. Verse 1. Lọ́jọ́ tí ó pè mí rán níṣẹ́ mo sunkún mo sì bi ọ́ wípé kí lèrè mi gbà mo bá jíṣẹ́ ó wípé ohun ayọ̀ gbogbo. Lọ́jọ́ tí ó pè mí rán níṣẹ́ mo wò pé ọmọ Remilekun Amos o kò lówó lọ́wọ́ o kò ní mọ́tò o ilé tó kọ́ kò parí ẹ̀ títí tá a fi wá títí tá a fi rí yìí o. Èmi kẹ̀rí ṣe mọ̀ as a Lagos boy I'm a very boy tí n bá tún ṣiṣẹ́ yìí ṣé kò ní rí bẹ́ẹ̀ fún mi. Ṣé kò ní jọ ti bàbá. Not in the area of the legacy but finance. Okay, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ acquire nǹkan tí fẹ́ acquire ẹ̀ kí n tó wá ṣiṣẹ́ tẹ́ ẹ rán mi ẹni no. Pé kí n fowó kí at least màá ti ṣiṣẹ́ owó díẹ̀. Màá ti pawó yẹn màá fi rán ministry ẹni rárá ẹni kí n lọ ṣe ilé tẹ́ ẹ rán mi. Báwo ló ṣe máa bọ̀ tó fi mí lọ́kàn balẹ̀ pé ohun ayọ̀ gbogbo ni mo máa ní. Ọ̀nà kan ló máa gbà ṣiṣẹ́. Ṣé rí mo fẹ́ káwọn èèyàn mọ̀ lé ní kò sí etí gospel artist lè charge. Blessing tí à ń gbà tó yàtọ̀ sí pé gba owó yìí mo pè é wá sí church mi ó ju honorarium lọ. Ẹnìkan lè wò ẹ́ báyìí kó ní mọ́tò yìí 70 million ni mo rà á fún ẹ. Administration mi lè lè fẹ́ gbà tó fẹ́ fi ṣe. Ẹlòmíì ṣe mọ̀ á kàn déédéé bless ẹ o lè ti ṣe orin kan o lè ṣe track kan ṣe bóyá 2010 ẹnìkan á dẹ̀ ṣe bless ẹnìkan lé ní á dẹ̀ wá ẹ rí á wá bless ẹ for that simple reason. So èmi believe pé tèmi ni mo sọ o I'm not speaking on behalf of anybody. Ẹlòmíì máa ní àwọn olórin yẹn wọ́n máa sọ pé àwọn ò gbowó ṣùgbọ́n ẹ jẹ́ kán pè wọ́n sí ṣọ́ọ̀ṣì kékeré wọn ní wá àìmọye ṣọ́ọ̀ṣì kékeré. Remilekun Amos ló jẹ́ kí n mọ̀ pé o ò mọ ibi tọ́lọ́run ti lè pàdé ẹ̀. O lè rò pé congregation ńlá kó jẹ́ pé ibi tí èèyàn 3 4 máa wà. Ló sì lọ dúró díẹ̀ sí. Ló máa dúró díẹ̀ sí. So ní tèmi o mo feel pé mi ò wà justified láti sọ pé mo sọ pé kẹ́ lọ mú iye báyìí wá tẹ́ bá dẹ̀ ti mú wá mi ní ṣiṣẹ́ Ọlọ́run. Tèmi tẹ̀ tí wá yàtọ̀ because àwọn ẹlòmíì máa ní afẹ́ kẹ́ ẹ preach. Tẹ́ bá dẹ̀ ti preach yẹn àwọn afẹ́ kẹ́ ẹ kọrin sí ṣe mọ̀ pé wọ́n ti mix méjèèjì papọ̀ wọ́n mọ̀ pé mi ní sọ pé ẹ lọ mú iye báyìí wá tí bá fẹ́ preach but ẹ kúkú jẹ́ kí n dúró as a preacher wọ́n ní no wọ́n ní àwọn mix méjèèjì papọ̀ ṣe mọ̀ pé wọ́n ti manipulate. Tọ́ bá dẹ̀ ti kó méjèèjì pọ̀ ẹ máa ní láti kó band wá. You have to go with your crew. Nǹkan tá a dẹ̀ fi ń live nìyẹn ẹ̀yin náà dẹ̀ fẹ́ ká máa meet up lábàjá ọmọ ẹ lọ sí school gidi ibi tó ń gbé ibi tó wà òkè ni ẹ kò tọrọ jẹ because wọ́n gbọ́dọ̀ rí lára wa pé Ọlọ́run rán wa níṣẹ́ iṣẹ́ yẹn dẹ̀ mú àwọn èèyàn. Ẹlòmíì ò ní oore ọ̀fẹ́ àti lọ play láwọn area kankan. Ṣé máa ń kọrin ìta? Of course. Burial weddings. I do but ibi tó funny sí ni pé nǹkan tí mo máa ń ṣe ní church yẹn òun náà ni máa transport sí òun kò máa modify díẹ̀ bóyá kí n pe orúkọ àwọn èèyàn sí mi. So àrígbà mi tẹ́lẹ̀ pé tá a bá lọ ṣó wọ́n ń fọ́ nìkan ẹlòmíì máa ní nǹkan báyìí la fẹ́ kó kọ́ ní ẹjọ́ o ẹ mọ̀ tẹ́lẹ̀ pé Lekan Remilekun Amos ni òkè tó pè wá bí yìí o bóyá tí bá ti ṣe ilé ìtàn ẹ pé DJ kó ṣe kí ni
kó play tó kù. I will not go beyond my limits. Èmi feel pé mi wà justified but mo ní reason láti fi reason tí mo dẹ̀ ní yẹn mo gbọ́dọ̀ ṣe reasonably. Mo gbọ́dọ̀ kí wọ́n sọ pé àwọn àlè access ẹ̀ mọ́ ń sìn kò lè wá. Eléyìí táwọn ṣọ́ọ̀ṣì gan dá sílẹ̀ ní ọ̀rọ̀ ministry òun ló pọ̀ jù. Ẹ jẹ́ ká kúrò ń bẹ̀. Bọ́lá ṣe lo Elijah yàtọ̀ sí bó ṣe lo Mose. All right, mo fẹ́ kẹ́ fi wíwá kẹ́ tó pe phone number yín nítorí àwọn èèyàn tó máa fẹ́ reach out sí yín. Ṣé ẹ ti ṣètò records mi lọ all together? Tí bá ní kí n máa kà báyìí, ẹ má bẹ̀rẹ̀ lórí ayé ìṣòro. Then ayé ìṣòro, àdìtú ńlá, igi arúwé, ọlọ́run ẹ̀san, the light, ìfaradà, àfọwọ́fà, májẹ̀mú tuntun, oore ọ̀fẹ́ series 1 and 2. Ẹ̀rù wà ń lẹ̀ o. Oore ọ̀fẹ́ series 1 and 2. Olúwadé, breaking news. Ó ti pọ̀ díẹ̀ náà. So tí bá fẹ́ máa ṣe ní oṣù mẹ́fà gan. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ wà. Ọ̀pọ̀ ayé tẹ̀ tí wá da ayé singles. So bàbá tí wá ní ká máa ka singles mu. Ìyẹn gan máa tún wá. Gbogbo orin yín ló wà ní orí YouTube àti gbogbo all digital platforms. Collaboration ṣe máa ń ṣe bí ẹ̀yin àti Tọ́pẹ́ Àlàbí. Of course. Ẹ̀yin àti iṣẹ́ ti ṣe àwọn kankan. Bẹ́ẹ̀ni. Àwọn wo lẹ ti collaborate pẹ̀lú? Àǹtí Esther Gbẹ́kẹ̀lé, Ọlọ́run kò sọ bẹ́ẹ̀. Ṣé mo pé nísìnyí collaboration tó ti yàtọ̀ sí ti ìgbà àtijọ́ is now on live performance ní studio. Ìyẹn pọ̀ lóríṣiríṣi. Tó dẹ̀ ń jáde lọ. Àǹtí Tọ́pẹ́ Àlàbí oríṣiríṣi ó pọ̀ bẹ́ẹ̀ ń jáde. Ẹ bá mi fi phone number yín síta so that àwọn èèyàn lè reach out sí yín for bí wọ́n fẹ́ invite yín fún ministration, bí wọ́n fẹ́ invite yín fún social events. Bóyá wọ́n fẹ́ pè yín kan music yín ti bless wọn rí, àwọn náà fẹ́ bless yín padà. Bóyá ẹ pé phone number yín, fẹ́ pé account number yín náà pẹ̀lú ẹ̀. Ètò account number. Bẹ́ẹ̀ Olúwa ṣe o. 081 33 87 5679 081 33 87 5679 account number. I think you farabalẹ̀ pé ẹ. Ẹ má ṣe mistake. Ẹ má pè ó pè ó. UBA 20 255 71987 20 255 71987 Amos Ọlálékan Samuel. Amos Ọlálékan Samuel UBA alias Lekan Remilekun Amos. Ẹ wo ọmọ tẹ́ ń wò yìí kò ní bàbá láti year 2000. In fact kò níyà. Ìyá náà ti lọ. 2009. Ọjọ́ tí mo ń ṣe matric mi ní FUTA ní ọjọ́ tí mo ń bẹ̀rẹ̀ mọ́ mi. Wow. Ọjọ́ tẹ́ wọ FUTA. Pé à ń ṣe matric. That was the day I was burying my mom. Sórí yẹn pọ̀ gan. Any story o. So ipe tí ẹ jáde school gan tún ṣojú wọn. Wọ́n dẹ̀ ẹ̀dẹ̀jọ́ wa ní struggle yẹn láti bẹ̀rẹ̀. Ọ̀gá ẹni story bí atọ́jọ́ mi bá tún wá tún lè sọ díẹ̀ sí bó ìta ti sọ lẹ́nìí kí Ọlọ́run kò fi ìbùkún sí gbígbó àti kíkà ọ̀rọ̀ rẹ̀. Ẹ ṣé gan ni alàgbà evangelist apostle Lekan Remilekun Amos. Ẹ ṣé lẹ́ẹ̀kan sí tí mo pè yín tẹ́wà. Mo appreciate gan ni. God bless you sir. Thank you sir. Yes sir.